Ali Karimu ya kibali. Alfa Kekere. Kilo si oto pe. To sa bi mi, aja mi ti ma nji, aja pa je lana. Eh, won kada. Tori pa de akoko ti ma njo, o pa je lana, ohun lo wa pa to fi pe dele kewu. Ah, la ilaha illallah. Se ba je pe yin ri egba mi mo, sinsin ma kankan na yan mo yi to gbe egba hun. Ah, yin ba pon ni ki pon ko boko. Mali, takun le joko. Wa. Lana, assignment ti mo fun yin lana ti mo ni ke ko ale ayawanu filima yi awon pe ke ko awon eran ko ti ma ngbe nu mi awon yoko re won ti so ti won oya da ruko eran ko marun ti ngbe nu mi opolo jesu opolo ajo pa deri bo re lo yin ke ta gun ani da ruko eran ko ti ngbe nu mi o nse baba opolo anti opolo ah anti opolo aye baba opolo la awon eran ko ti ngbe nu mi ni baba se iya opolo se ruko se baba opolo se ruko no mi mo sa nde. I'm not too much. Ibu se o lo wa le se to ba dagba. Awon se te mi agun bi se o le. Funke! O le bo o. Ana gun mo le se mo pe ojo igbogbo to le. Ojo kan to ro. Ti ja le pepepe to igbe won gimi mu. Eh? Ana gun la se mo pe Yoruba so igbe to so gun ba jina ona ja le je. Ah, Yoruba so be lo to. Ana gun mo le. Ta wa ba do su kale. Ta wa je je awon gbe je ni. Eh? Eh, ka so yi pe omo mi ko se sun ko nkan mi lo ba se gbogbo to ba se a je na ni e je ah wa alaikum salam o se won ya mi ayin ke bo lo ja o ko so ja ja ni mo ah isu to wa lo ba gada ni ko awon mi bi su owo de si mo ri gan mu ni ba yin re gbagba si mo ri te ko si ah wa ba ngaya lo ba nga ah wallahi eyi to si rayi na si wa da eyi to rayi na wa da ah Aba Keke, abu osiri, an soro lowo lowo ba se, wallahi omo mi o si se suba. Abu obin to se wa. Ah, na gbo la o jaja ko lo mo yi gbede yi. Me je na ni. E ku ti so pe ku o si nto ma ni le si. Te yin o le gbeje e gbeje ni. Oya, aba ye kini. E gbe ipan. Ani e gbe ipan. Aba ye kini, e gbe ipan. Ale gbo la ni ko si gan ga to lo mi.